gbogbo òṣùpá. Ayé ò ní fọwọ́ gbogbo rẹ̀. Ọmọ Akínbí ilé wa ṣe rere. Ọmọ Akínbí ilé wa ṣe rere. Ọmọ Akínbí ilé wa ṣe rere. Ọlọ́run tó ní ṣe rere máa ló dá ọ. Ọmọ Akínbí ilé wa ṣe rere. Alámọ̀kẹ́ mo tún jẹ́ o. Èmi lọ́mọ amúrù mẹ́fà yẹn bọ́ gbẹ̀dọ́. Àìsàgbérí kéke. Èjì mú kúkú rodò. Èyí ní láì rírì ẹgbẹ́ ròdà ṣé mo tún jẹ́. Ìní Olúwa lọ́mọ ń jẹ́ o. Ọmọ inú ni èrè rẹ̀. Ṣé bó ni ìwé mímọ́ wí fún wa? Èyí ló mú kí bàbá òun ìyá ẹni ọlọ́run mi wá bí. Wọ́n ní Alámọ̀kẹ́. Àyájọ́ òní ọjọ́ ìkíní nínú oṣù kejì ọdún. Ìlọlọ́run ọba kọ̀bìnrin sí wa tó fún wa lọ́mọ àrídùnnú. Ẹni ọlá ọmọdé mi ládé yìí ni mò ń wí o. Olúwa ṣe mí lóore. Àyìnkẹ́ àdé àwọn Akínbí lé. Ẹ̀mí mọ̀lẹ́ bàbá rẹ̀. Ìyẹ̀rú ọ̀kí ọlọ́fà mọ̀jọ ọmọ bíṣú jókòó. Ìjàkadì kásákìtì lọ́rọ̀ ọ̀fà. Àtọkùnrin ọ̀fà. Àtọ́bìnrin ọ̀fà. Èyí tí ò bá lè jà ló yọ̀lẹ́ nílé bàbá tẹ̀yìn. Ìjà pẹ́ kí a bá owó ọmọ lálọ́mí àríjà àṣòro. Ìjà kan tó ṣẹlẹ̀ lọ́fà ó ṣojú èbè ó ṣojú ìporo. Ìbá ṣojú olóko ìbá làwọn lọ́jọ́ ọjọ́ sí. Ìwọ ló tètè dẹ́mi èbè ọ̀fà. Ọlálọ́mí mo dá o sójú ìporo. Ọlọ́fà ọmọ làárẹ̀ bùúre. Bùúre kọ́dọ́gba ìtọ́ gbọ́dọ̀ jù kan. Ìyẹ̀rú ọ̀kì mọ́kàn bá jù kan lọ́fà amóhundógún dọ́dẹ́. Kíkúrú là kúrú lọ́fà bíbẹ̀rẹ̀ lábẹ̀rẹ̀ lọ́fà. Wọ́n ní ọmọdé wúlẹ̀ lọ́fà wọ́n ní ó tọ́jú àtàrẹ. Ìyẹ̀rú ọ̀kì sọ pé òun ò lè tọ́jú àtàrẹ. Èyí lòdì bínú ọlọ́fà àmọ́jọ lọ́jọ́ ọjọ́ sí. Ó lòdì bá a bá lè pàdé ìjà lórí oko ẹ̀gàn nílé Òwu. Wọ́n pàdé ìjà lórí oko ẹ̀gàn níjọ́ ọjọ́ sí. Alúbẹ̀mbẹ̀ gorí ìrókò ọlọ́fà àmọ́jọ alùkóso ń gorí oró. Alúbẹ̀mbẹ̀ gorí ọ̀pẹ. Ènìyàn ò gbọ́dọ̀ wá níjà lọ́fà ọmọ Ọlálọ́mí. Ọ̀lẹ́ká tó Ọlálọ́mí ní ara rẹ̀ ló tàn jẹ. Ọ̀lẹ́ wá sọ̀rọ̀ rẹ̀ dádìyẹ. Ó ní bí ẹ bá rí ẹ mọ́ kóun lọ. Akẹ́rù ní mọ̀ bí òkú ọ̀pẹ. Amọ̀kòkò ní mọ̀ bí amọ̀gbẹ́dùn nílé Ọlálọ́mí. Ojú tí akẹ́rù ó dàrú. Ọwọ́ ẹ̀ dúdú àárọ̀ ìyá bù mú. Ọ̀yẹ̀ dúdú àárọ̀ ìyá bù wẹ̀. Ọ̀yẹ̀ dúdú àárọ̀ ṣe bù bọ́jú. Aṣọ làárọ̀ ṣe é rẹ̀ nílé Ọlálọ́mí. Àbójú àgẹ́dẹ́ bí iná o. Ó fẹsẹ̀ ẹṣin méjèèjì ṣojú omi rúkúrúkú. Ó fọ ọ̀tún jókòó. Ó fò sí jó gbẹ̀dú. Ó bẹ̀rẹ̀ tó ṣọ̀ṣù. Ó bá kì í rún ṣe rẹ́rẹ́. Ẹni ó dúró tó lówó la lọ́fà àmọ́mọṣẹ́ ti ṣe. Ẹni ó bẹ̀rẹ̀ tó lówó la lọ́fà àmọ́mọṣẹ́ ti ṣe. Ẹni ó jókòó tó lówó la lọ́fà àmọ́mọṣẹ́ ti ṣe. Ẹni ó dúró tó lówó la lọ́fà àtàníre. Ẹni ó bẹ̀rẹ̀ tó lówó la lọ́fà òkò níro. Ẹni ó jókòó tó lówó la lọ́fà aṣọ níhùn. Mo tún mọ̀ lé ìyá rẹ̀. Àkúrẹ́ olóyè mẹ́kùn níṣẹ́ lé ìyá tó bí ọlọ́mọ. Ilé ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn. Ọmọ amúdàsílẹ̀ gbogbo ẹ̀rùn pani. Ọmọkùnrin Àkúrẹ́ tó kó ibọ̀ ọmọ gẹ́gẹ́ pẹ́rí. Ọmọbìnrin Àkúrẹ́ tó do ibọ̀ ọmọ sinmi ló pẹ́ pọ̀. Ayé ìṣàkúrẹ́ kẹ́ ẹ̀ mọ́mọ́ lálà. Alátẹ̀mí fẹ́ nínú ọ̀kẹ́ ìyẹmí. Àkúrẹ́ ló mi méjì hàn pé jẹjì lálà. Aláṣẹ bẹ́ẹ̀ ó dò mí ọmọ. Ẹni ọlọ́mọ Akínbí lẹ́mọ̀ wọ̀. Olúwa lolùṣọ́ àgùntàn rẹ̀. Ó kì yóò ṣaláì ní ohun tó dára nínú ayé. Ọgbọ́n ò ní wọ́n. Ìmọ̀ tó péye ọmọ ní sáfù ọ. Àrídùnnú ni ó. Ọmọ ní nẹ́rìí bànújẹ́ fẹ́mi ìfara. Happy birthday to you o. Ẹni ọlọ́mọ Akínbí lé. Happy birthday to you o. Aṣèyí ṣàmọ́dún. Kọ́ ọ̀dàgbàdògbò. Kọ́ ọ̀fọwọ́gbọ́wú fẹ́
fẹ́mi náà